Sunday mi kàmàlàkì tọ́mọ̀ lè sọ pé kò dáa tó wá pàpà wá padà dìgúnlé Ìgbòho ṣà oró bàbá dábì mi ó fẹ́ pọ̀ sísà èdò pèpèpè ó ti fà nípa ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ fún mi. ọmọ Fúlàní wọ́n ní wọ́n bí sòmọ́ májàsọ́lá ikú bàbá ẹrú fún ọ̀gá àwọn ẹrú. Ìgbòho ṣàmì májàsọ́lá ikú bàbá ẹrú lọ́wọ́gun tó ní sàámi ikú dàgbà ẹrú ní máa ń jà ó mà ti mọ̀ yẹn Ìgbòho ṣà ó. ìyàwó ya pépà àlùjọ níyàn ò lè gbà pé wọ́n máa rẹ́yàn jẹ àbàmíkú èèyàn tí kò bá àti òdò fẹ́ kó àbíwèrè tó bá fẹ́ sọ ọ̀gá wà bẹ́ẹ̀ ọ̀gá wà bẹ́ẹ̀ ọ̀gá wà bẹ́ẹ̀ ojú ayé ọ̀gá ọ̀gá má ṣe wù ètí ò dáa fìdí múlẹ̀ ìyàwó rẹ̀ àríṣùlọ́kà táwọn àríṣùlọ́kà tó wà nírètí ò dáa tó bọ́kọ̀ lórúurọ̀ tó wọlé dé lálẹ́ tó tọrọ àlùbáríkà ọ̀pọ̀ lọ́lọ́sì tó pọ̀kọ̀ lọ́lọ́sì tó pọ̀kọ̀ lápọ̀lẹ́. kò tọrọ àlùbáríkà àwọn ọmọlẹ́yìn wa ọ̀la. ìyàwó alárédè má ṣe rèrè tí ó dá. ọmọ mi ó bẹ́ẹ̀ ẹ̀yọ́. ó lè kú torí gbòògùn mi fẹ́ mọ̀ pé fẹ́ mọ̀ ọlákọ̀ọ́kọ́ ẹ bá ní kó máa ìgbà ọdún kan kó máa lọ gbọ́ tí tó bá ti máa post fídíò kan báyìí a ní kí sẹ́ẹ̀dẹ̀ sóhun. lẹ́yìn sí kó bá láyé sọ̀rọ̀ tààrẹ àbúrò aláyé gbọ́gbọ́ láti lọ́wọ́ aláyé fi sí ilẹ̀ nọ́mbà yẹn nọ́mbà yẹn ó ní ẹgbẹ́ kìíní o. ilé ìgbóná wa yìí o ó fi orin yẹn tó bá bẹ báwọn ló ṣe rí ọmọ yìí o. ayé bàjẹ́. bóyá ti rẹ́kọ̀dì bá ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe lọ́tọ̀ fi ṣe kiri sórí kiri. akọni ọmọ ẹ̀mẹ́ta òjàyé. tó gún wọn lẹ́nu gún wọn nínú ọ̀fà mi Ìgbòho nìkan pé kọ́ wọ́n máa rẹ́yìn òde ẹkùn ọkọ̀ Fúlàní ọmọ ní ẹnu sá. ṣẹ̀rí ló ń bọ̀. lọ́n ti ń dun bàbá o bàbá dé òkè o. ẹ ló digbidigbi ọ̀gá dé yẹ ẹ ló nọ́mbà wà ní. ìyẹn kọ́ wọn bí àyàn rí yẹ́nẹ́ fún Amẹ́ríkà tẹ́lẹ̀ fún London ṣe Ìgbòho digbidigbi wọn bí àyàn rí. Haúsá ṣòwò adẹ́jọ́ ń ṣiṣẹ́ kìnìún kan ṣe kìnìún kan yíbò nǹkan ara wọn lára rẹ̀ nítorí tó wà. Arnold of Nako. Arnold of Nako. Àbẹ̀ kígbò Ìgbòho ṣá Arnold of Nako. Oníbàjẹ́. Arnold of Nako. Oníbàjẹ́. Ó ga brọ́dà. Arnold of Nako. Hello. So ti get it. Ó yá jẹ́ kọ́ gbọ́ kọ́. Fàálè, àwọn àpẹẹrẹ ọ̀gá ni. Oníbàjẹ́. Tí mo ní jáwọ́, ayé wọ́n ti ta. Ọlọ́gbọ̀n olórí wa, ó lè wò. Àwọn olè Àbàbàrà ó bá ń sá. Wọ́n yí lórí tá. Olórí àìsàn ara wọn ọ̀dẹ̀ dápé. ọ̀dà pé ẹ kì í lọ́kọ̀ sọ̀rọ̀ láyé. Fọ́nìtì ni pé orí Yorùbá dẹ̀ ń bí wọn o. Wọn ò lọ́mọ rẹ o. gbogbo ò gbádùn.
gbogbo àwọn tó ń pẹ̀lú àwọn olórí wa tó ń kó ajé tó ń bá yẹ ọjọ́ tó ń tayọ̀ báyìí wọn ọlọ́mọdé. máa kọ́ alábòjá pẹ̀lú MK bọ́ọ̀lù máa support àwọn tó ń gbá bọ̀ máa lọ sí rò wọ́n pé irú àwọn tó ń pè lórí yìí yóò tó lọ sí lágbára gan. nǹkan tó ń lọ sí lágbára wọn tá à ń pè lórí nǹkan tó ń lọ sí lágbára àwọn ọlọ́mọdé. ẹ ló sọrí ọlọ́run ti yẹ ẹ̀ tó lórí ṣe bí eṣiṣi kí ló ti jẹ́ ẹ̀ tó lórí ṣe bí eṣiṣi èsì ò bá kú náà tí èsì ìdáwọ́ ìlọ́wà ti jẹ́ tó lórí ṣe bí eṣiṣi. ẹ ló kòkòrò lè mọ tó sọ yẹn. ní ìgbọ́ ẹ̀. wọ́n ti kọ́ láìpẹ́. ó bóni ẹ̀ ní ìlọ́wà ti jẹ́ tó lórí ṣe bí eṣiṣi. ìlọ́wà ti jẹ́ tó lórí ṣe bí eṣiṣi. bẹ́sì ò bá kú náà tí èsì ìdáwọ́ o bẹ́sì ò bá kú náà tí èsì ìdáwọ́ o ìlọ́wà ti jẹ́ tó lórí ṣe bí eṣiṣi. Òṣùpá ọmọ mi oró. àwọn ènìyàn àgọ́ àgọ́mọdé náà ṣe é Òṣùpá bala ó lè kó wá gbóni àwọn balẹ̀ rẹ̀ báyìí gbogbo nǹkan ṣẹlẹ̀ yìí. ó ní òòsà bí àfin ńlá láàfin kò sí rí bí ẹ̀ka ọdún ní ìta ní ìlú. ewé ó yẹ ká bára wa òótọ́ ọ̀rọ̀ gidi gan. bàbá wa mo fẹ́ sọ̀rọ̀ kan ọ̀rọ̀ yìí tàbá àwọn tàbá gbá. ó ní tí bá sọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀ nígbà ó fi ṣe bínú. Òṣùpá mú mi ó ń bẹ́ńbẹ́ mi. tó bá fún ìrìn nǹkan yóò fún tán. àwọn tó ń tẹ̀gbẹ́ lọ́nà mọ́ bínú á wá fún tán. ọlọ́run fún ọgbọ́n ẹ̀ ní orin ẹ̀sán. tí gbogbo nǹkan máa wà ní bó ṣe yẹ kó wà bí àwọn ọmọ nǹkan á ní ẹ jẹ́ kí gbogbo nǹkan wà bó ṣe yẹ kó wà.